Hello, madam. Hello, wife. Eh, eh, eh. Oh, ni, abu dama da. Ojo kan pẹlu o. Eya kan la ni ken ken kan fun. Won si ni eni to ba kan, o ni ken gbe fun. Eh, eh. Ah, tori e na mo se fe bi lere pe se eyin lo kan. Emi lo kan. Eh. Pe kini wa. Eh. Emi lo kan. Kini. Oh my god. I know. Bo te fa ba ro temi gangan lo da bayi ona to gba kan mi on lo po ju laye yi o kan mi lapa o kan mi lese o kan mi loyi mo la ti mo jogun lo kan mi ko da ko gba ra fun kan mi se ona to gba kan inu an te fa se gbonu okay daddy wa sa ejo wa o ni o se gba kan o se kini buhari o se geji o se geta emi lo kan Mr. Qdot ba o lo se gba kan yin sa Sorry, don't cry.